Ǹjẹ́ ọkọ́ tuntun ò pa yín o, àjà tuntun ò kọ́ ohun òrìṣà. Adífá fún balórìṣà tí ń lọ sóde ìlú ṣòro. Wọ́n ní balórìṣà ọdún tó ń lọ òní dé, òní lọ òní bọ̀, ó láàrin ìkẹ́. Tó bá ṣe bí tòun ni, ó lóun di láìlò ọmọ bíbí inú Ọ̀rúnmìlà. Ẹ ń bá nu láìlò àbínú wọgbó. Ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ní ṣájà. Gbogbo ẹ bá ti ń bínú yín pátá, ẹ̀yin olólùfẹ́ mi àtẹ̀mí àti gbogbo ẹbí mi pátá, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ní mọ̀ ṣe wọ́n. Èmi náà ni o, èmi ọmọ yín olólùfẹ́ yín Omilani Olúdáre Àrẹ̀mú, ọmọ Àdùbí, like father like son, ọmọ bàtọ́ ń pè léégún létí ń lọ ẹlẹ́rìí Àdùbí. Òòṣà ńlá ni mí tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko. Bẹ́ẹ̀ ni o, èmi l'Àrẹ̀mú, ilé ìmọ̀ ṣìgìdì. Mo tún dé sórí ètò yín, ètò wa lórí ìkànnì wa Ọgbọ́n Àgbà. Ètò yín Ọgbọ́n Àgbà. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń bẹ́tò mi lọ o. Ẹ wo, mo tún ti lọ nínú bíbélì àwọn bàbá wa, mo tún ti mú nǹkan kan wá fún yín. Ẹ jẹ́ n tún ta yín lọ́rẹ bí mo ṣe ń ta yín lọ́rẹ. Àkọ́kọ́ náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin yínníyínní. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ẹ̀ ń yìn wá, tẹ́ ẹ̀ ń pè wá, bàbá ẹ send àkáǹtì yín, ẹ jẹ́ n fi nǹkan sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń kọ́mẹ́ǹtì lóríṣiríṣi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú fẹ́, Elédùà nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Ẹ wo, kí mo mú wá, àṣínà tó dájú. Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ bá ń wá èèpo àsìkàn. Tẹ́ ẹ bá ti bá ń wá, ẹ wá bá ń wá ìwé ìyálóde funfun. Ẹyọ 4 péré ni o, ẹ kọ́kọ́ wẹ̀yìn. Tẹ́ ẹ bá ti wá, a fi tẹ́lẹ̀ ìṣáàsùn náà. Bẹ́ẹ̀ bá ti fi tẹ́lẹ̀ ìṣáàsùn, ṣé ń gbọ́ mi? Ìyẹn ìṣáàsùn tá a fẹ́ fi ṣàtijẹ́ yìí. Ẹ ti fi tẹ́lẹ̀. Ẹ yíjú rẹ̀ sókè ní o. Tẹ́ ẹ bá ti yíjú ẹ̀ sókè, a wá mú ìkwásí, ẹ fi lé lórí ní gálá. Bẹ́ẹ̀ bá ti fi lé lórí, ẹ wá bá ń wọ́ odidi atare kan. Wọn ò ní ẹ là o, odidi atare kan. Ẹ fi lé lórí pẹ̀lú. A ó tún wá fi ewé ìyálóde funfun 4 míì. Ẹ tún fi bò, ẹ dà wọn kọ́. Bóyá ń gbọ́ mi dáadáa, ẹ bá ti fi yùn, tẹ́ ẹ ti fi bò ó lórí. A wá gbápẹ́ yìí. Bóyá ẹ gbọ́ mi, a gbápẹ́ yìí, a jó gbogbo rẹ̀ papọ̀ lórí iná. Ẹ fún ìṣẹ́jú àyá, ẹjọ́ tó tán pátápátá. Tó bá ti jó tán, ẹ sọ kalẹ̀ o. Ẹ lọ́kúnná dáadáa. Tá a bá ti wá lọ́kúnná, a wá dá méjì. Ṣé ẹ rí ìdá kan náà kan tá a dá méjì yìí láràárọ̀ picnic ló mọ fi lò ó. Ìdá kejì, ó dà sínú họ́ọ̀tì ni. Ó máa jẹ́ iyùn náà sára. Ẹ wá mọ́ ṣe ń jọ́ kẹta síra wọn. Bó ti jẹ́nu o, bó ti jẹ́nu ẹ tún lá lò ó. Ẹ padà yìn mí láwo ni o. Bẹ́ẹ̀ ni o, èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín èèyàn yín Omilani Olúdáre Àrẹ̀mú, ọmọ Àdùbí, like father like son, ọmọ bàbá tó ń pè léégún létí ń lọ ẹlẹ́rìí Àdùbí. Òòṣà ńlá ni mí tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko. Àrẹ̀mú ni mí, ilé ìmọ̀ ṣìgìdì. Àgbà kan fẹ́ lẹ́rìí Àdùbí land. Ẹ ṣé bẹ́ẹ̀ tí bẹ́tò mi lọ. Iná ò ní tọ́wọ́ yín o, torí wọ́wọ́ èèwọ̀ owó tí ẹ̀yin tèmi ẹ̀yin ò ní wọ́wọ́ tí o bó ti ń le tó yìí kò ní le mọ́ yín. Thank you very much.